ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, ọmọ kóòtù, kí ló dé? Kí ló dé tó pé ọjọ́ kan ogun, ọjọ́ kan wàhálà là ń bá kí báyìí? Àfìgbà kan rẹ́pọ̀ rí, ṣé bá sì máa bá a lọ rèé? Tó bá báyìí lọ, Ọlọ́run jẹ́ kí gbẹ̀yìn Yorùbá ó dáa o. Ọlọ́run jẹ́ ká túbọ̀ tá àwa Yorùbá ó dáa o. Ìgbà tá à ń ṣe báyìí, kí làwọn generation tó ń bọ̀, àwọn ọmọ tó ń bọ̀ tí wọ́n fẹ́ dé bá? Èmi jù ọ́, ìwọ ò jù mí là ń jà sí. Ipò tí ò tó mi, ipò tèmi jù ọ́ lọ, òun là ń jà sí. Kí ló dé? Ilẹ̀ Yorùbá ò lè lọ síwájú pẹ̀lú èyí tá à ń bá kì í. Ẹ jẹ́ á ronú, ọmọ Yorùbá ronú o. Ọmọ káàárọ̀ oòjíire ronú, ọmọ kóòtù ẹ ronú. Ǹjẹ́ bí àwọn Haúsá ṣe ń ṣe nu? Ǹjẹ́ bá àwọn Yíbò ṣe ń ṣe nu? Ẹ wò àwọn Yíbò ṣe ẹ bó ṣe fọwọ́sowọ́pọ̀ lè wọ́n fẹ́ gba Biafra nation yìí àti ìgbà Yorùbá nation àti ìyapáyàwó. Àwọn kan ló Oòduà nation ni, àwọn kan ní Yorùbá nation ni. Àti ìgbà Yorùbá nation. Ẹ̀wẹ̀ ẹ̀sìn wa. Òjò ẹ̀sìn wa lóṣù yìí o. Ọlọ́mọdé ọ̀rọ̀ òní, kọ́lọ́run láàánú wa ni o. Òjò ẹ̀sìn wa lóṣù yìí. Ẹ wò, ǹjẹ́ àgbà? Ògbómọ̀ṣọ́ náà sì bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú ọba àti máàmù. Ṣèbí tó ní Ifẹ̀ là ń sọ àti Aláàfin. Ó ti kọjá tẹ̀nífẹ̀ àti Aláàfin báyìí. Kí ló dé? Ọmọ Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú. Èyí tá à ń bá kì í kò í ṣe ara rẹ̀. Kò bójú mu. Kí làwọn máa fẹ́ dé bá? Àgbàlagbà ó pàtẹ, ọmọdé ó jantẹ́. Ọmọdé ó pàtẹ, àgbàlagbà ó jantẹ́. Àtàmọ̀ onítẹ̀ ọ̀rọ̀ àti onítòdodo mọ́ nísìn, ǹtẹ́ wá ti dàpọ̀. Ibi táwọn ọmọdé bá ti ń sọ̀rọ̀ bí èwe, bẹ́ẹ̀ ká mọ ra àwọn àgbàlagbà sí káyì. Àbẹ́ẹ̀ ká mọ ra àwọn àgbàlagbà sí káyì. Àwọn àgbà gan wọn máa ń kéwé tọ́pọ̀ jù lóde òní. Àwọn àgbà ni wọ́n ń kéwé jù. Àwọn àgbà ni wọ́n ń sọ̀rọ̀ bí èwe jù. Àwọn àgbàlagbà wọn á yí tẹ́, wọn á dérí tẹ̀kùrù báyìí. Wọ́n máa ṣe wọ́n ń jọ. Ìdí tá ń gbọ́ tẹ́lẹ̀. Wọ́n ti yí ipò. Wọ́n ti dojú gbẹ̀rú. Ògbómọ̀ṣọ́ yìí ló wá ń bà mí nínú jẹ́ jù. Òun ló ń bà mí nínú jẹ́ jù. Àti máàmù. Odidi máàmù. Àti odidi ọba. Àwọn adarí méjì nínú ìlú kàǹkà. Tẹkùn kún ọjọ́ ṣe pọ̀. Kọjọ́ mọ́ kọ́ wọ́n rí. Tí bàbá jẹ́ Mùsùlùmí kọjọ́ mọ́ lọ. Mọ̀kútọ́ bàbá máàmù ni. Bàbá kábíyèsí ni. Bí inú bá ṣe dùn tó. Tọ́ ọmọ Yorùbá ẹ ronú o. Tó ní kẹ̀kẹ́ kọ́ o. Tó ọjọ́ iwájú Yorùbá ni o. Ó léwu o. Èyí tá ń bá kì í léwu. Kí ló dé? Èyí tá ń bá kì í léwu o. Àwa ṣe pọ̀. Kò sí rẹ́pọ̀. Ọ̀tẹ̀ yìí ni. Tẹ̀m̀bẹ̀lẹ̀kù yìí là ń bá kí. Ẹ bá mi pín ká. Ẹ bá mi pín ká. Wọ́n ta fi sí ọwọ́ ní òní rọ o. A ní fọwọ́ nígbà wíbọn mi jẹ́. Ìrẹ́ Yorùbá ìlà máa fọwọ́ nígbà o. Ó dìgbà. Èmi ò rí jù báyìí lọ. Ẹ jẹ́ mo rí gbà yín lọ́dọ̀ comment section. Ire o.